Sísẹ̀ ń tẹ̀lé. Kọ́nìdé. Bí ẹyẹ ìyá.
Pelo baba e cheche kun e
Chori Bolli. Kugu aye gone o gonje. Papa! Ha? Come see me. Ta lo to. Okay, okay. Yeah. Yeah. Eru ke wa le wa le wa le. Eru na. Lo yin je. A je ti lele. Olorun. A je wo eku. Ah, oh many thing. Oh mo, anything. E bo ko sele. Ah. Ti mo fe so ni pe ta ba tin lonsin. Omo baba yen gogo ta pade lona yen. Okay. E ba mi gbe. Awa na n bi lo ni emi ni ma je se joye yi. Apo o kilo de ni ko ajoba je ni. Oh, mo lo to to baba yen, baba yen ko wa mo lo so te. Ah, e ti ba ye je. Yeah. Ojo. Mu e le jade. Ma mu baba bo. Mu baba. Mu se lo ni. Mo tabi. Baba. Agbalagba yi je. Ta lo lagba se. Mu were o je n de ma bi ko le. Ajoba to. Kilo se kilo ti se kilo ti se olori buku ni baba yi kuku aye lo se ka lo di yo ta ni so mu ba fi se le se ni mo da bi pere o ti po tole ka po ka po kini ni te se aye ri ko o ga aye le mo da ba mo ti le mo ti e le se ka D'abord, oh ma papa, ça, papa est pour le coup du papa. Je suis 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 pour le oni opo aja ki bale ko sowo egba ole oni le aya ni lonono opo aji ti gola wa go ati ya eni lo alelo alelo ẹni bá ní góòlù ó gbé pamọ́ ẹni bá ní kúpà ó gbé pamọ́ ẹni bá lówó oníyebíye o kó lọ wàlẹ̀ kó lọ gbé sí kìnì ń ayé ń bọ̀ o kìnì ń ayé ń bọ̀ ẹ paramọ́ ó ń bọ̀ o. Kini un aye n bo e paramo. Ọmọ ayé! Ọmọ ayé! Ayé! Kini un aye! Kàkà kini ni un aráàlú ẹ̀mú. Àrùbá sọ bí ẹ̀dá bá bọ̀. Bàbá mi, àkàṣà. Mi ò lè parọ́, mi ò lè parọ́ bàbá mi. Àkàṣà. Mi ò lè parọ́ bàbá mi. Mi ò lè parọ́ sàrò sídà. Wọ́n kún lọ lórí omi. Sàrò lórí omi. Tí máa lu dé. Ah! Wọ́n ti ń bá. Wọ́n sá lọ. Wọ́n sá wa kalẹ̀. Tí máa ga bá. Wọ́n yàgbẹ́. Àbúbẹ́. Ẹ bàbá ẹ jẹ́ ìdòbí ní ọyún o. Ah bàbá ẹ má ṣe bẹ́ẹ̀ o. Mo tẹ̀ ti kú báyìí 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 ṣe sọ yìí. Àwa ń pín kúrì. Ah ẹjọ́ ẹrú rẹ̀ rò mí o. Ẹ alápàdúpẹ́ ọ̀rá mi. Mo ní surprise mi. Àbí kí lè rògbé mi lè ṣe ń gbèsè ayé iná. Àpòsí sí bàbá. Mo lè kọ́ sáré pa ẹ́ pàpàpà. Bàbá ẹjọ́ ilé ń tẹnu mọ́. Ẹjọ́ torí Ọlọ́run. Èmi sharp shooter. Sharp fire bí ọkọ. Mo lè sókè nílẹ̀. Mo lè ní kí lè ṣúrọ̀ sùn. Bẹ́ẹ̀ni. Àmọ́ ti ẹ bẹ́ bàbá. Sori wọ. Bàbá. Mo ti organize ẹ̀ṣin ńlá kan fún ẹ. Mo ya lo. Bàbá! Kìnìún ẹjọ́! Bàbá ẹjọ́! Bàbá ẹjọ́! Bàbá ẹjọ́! Bàbá ẹjọ́! Bàbá ẹjọ́! Mi ò fariwo. Mi lè pariwo. Mo fẹ́ kó wa ní ìfọ̀ ńlá ilé ìfọ̀ tó lé. Bàbá. Torí pé mo tó ṣiṣẹ́ déédéé,
o yẹ ko lasiko to ma fi se kini to ma fi gbadun gbadun mama ise suta ọba iku to pa ku je ko so mo ku e ajo ni kini oni ko so eranko to le de se wa rei to ku yi oyin na ko wa ma se kini wa ma kini ko ti kun e wo mi dada o emi o ki je adani ko je emi o se ka la be oye yin wa ma ki gbogbo yin ko ti kun Aduni. Ki lo se? A kon soro ninu ile. O de wa sita suddenly. O de sunkun bi. What's the meaning of this? Ki lo le ti bo fi ke? Okay. The meaning is that. Gbogbo ti mo be so. Olori gbo. Mo bẹ sọ olórí gbà tí àwọn ọmọ wa àwọn ọmọ làá bí kalẹ̀ yìí tó bá bíbí pé mọ́mí iṣẹ́ kí ni dáadé àwọn ṣe iṣẹ́ kí ló fẹ́ kí n sọ fún wọn. O ní kò jẹ́ ká ṣiṣẹ́ tábà lè wà proud of. Gbogbo nǹkan ló lásìkò títí ẹ oorun tó wò yẹn ó lásìkò òṣùpá ó lásìkò. Ìbẹ̀rù dàbí òpin gbogbo nǹkan tó níbẹ̀rẹ̀ pátápátá òpin ìlú dẹ̀ ló pin ó wá bí ìlú mi pé kí ló rí tí mo fi sùn ìwọ́dọ̀ dé o ti gbàgbé pé ìbí ni ìyọ́ inú ilé o fẹ́ sọ ìyọ́ inú ilé ìdóògùn o fẹ́ sọ ìyọ́ inú ilé ìdóògùn. Adúlé ṣé wọn mọ pé ṣé onínú mi lèmi ń ṣe ni ònà tó rí inú mi ni mò ń tọ́ èmi obìnrin ibi tó jà ti ń ta èmi béèrè lówó orí pé ṣé ọ̀nà mẹ́rin kí n tó ṣàwà béèrè ibi tó jà ti ń ta oògùn tó máa ń ní àwọn ẹni kan béèrè lọ́wọ́ orí wọ́n béèrè ibi tó jà ti ń ta ni ẹbọ jíjẹ kì í hun gùn owó àwọn àgbàlagbà ni òkú jíjẹ kì í hun àkàlà adúlé lóòótọ́ ni mo jẹ iyọ̀ inú ayé ẹ bó ṣe máa ń pè mí ní iyọ̀ iyọ̀ tí wọn náà lè jẹ iyọ̀ inú ayé tèmi náà àmọ́ iyọ̀ ayé ò ní dóbu fọkàn ẹ balẹ̀ fọkàn balẹ̀ ṣùgbọ́n àwọn bàbá wa wọ́n gbìyànjú o àwọn náà gbìyànjú ṣùgbọ́n àgbẹ̀ ló ń kọbẹ̀ òun ló ń gbèsù ọlọ́run ló ń jẹ́ kí ṣúta sórí ẹlòmíì wàá rí báyìí àṣìṣe làárọ̀ àṣìṣe lọ́sàn lálẹ́ tó yẹ kó máa sinmi a tún máa ṣiṣẹ́ bọ́lá ṣe kọ tiẹ̀ nìyẹn àmì mi mo fẹ́ ṣiṣẹ́ lè dàwọn ọmọ mi ni mi ìfẹ́ kan ṣe wàhálà kankan rárá nígbà tẹ́mi tí wọ́n á ṣe é sìn tọ́lọ́ ń gbà fún mi fílẹ̀ jà máa ṣe kò séwu àgbáyékúyékú àwórí ìgbà ìgbà òwò àgbáyékẹtẹ ò sọ kalẹ̀ àdífá fún ọ lọ́mọ àwáyé ikú ó ní ogún ọdún lẹ́ni òkè ń bẹ láìkú gbọ́ngbọ́n gbọ́ngbọ́n tòkè òkè òkè gbọ́ngbọ́n ẹgbẹ̀rún ọdún lẹ́ni òkè ń bẹ láìkú gbọ́ngbọ́n tòkè òkè òkè gbọ́ngbọ́n fọkàn balẹ̀ kò sí nǹkan kan they are to pele nu she iju ko ma make a wrong mistake look at it typographical error I'll make amend in a minute anyway ba to je send it to her in right
kan ti won pe ni kini won aye n to kan dun mi pe loro won ni pe jurisdiction re to nsise takun takun fun joba ta de mo epo nsise itakun takun kini kan to wa sele te ti ri won mu lati joy excuse me se bi effort wa lori awon mo yen ko ki se kekere sa sugbon n to n ba mi lokan je ju ni pe gbogbo igba ko gba ta ba get one or two of them down ko to di pe a make effort lati le ri won gbe a wa ti di pa fun won fun ara won a ti ri eyo enikan mu ninu won loye ri to le mu wa ni access ati trace ba se le ri awon yoku so whenever ton ba ti wo jurisdiction wa enikan na la mo ni opportunity ati face won even lana ti ko ba je pe a fe ki a kan waste emi awon alaise abamu won lana aba tori very minor gap lo wa laarin awon pelu won bo ibe ki se bi ti a ti le fire rara a rin oja ni so iyen lo fi je pe won escape mo wa lowo lana mo so categorically waju yin sa pe within a very short time olorun a je ka ri won DPO mo mo e pe o ma n se ise takuntakun n to kan ba minu je ju ni pe nkan yen sele ni territory e lemo lemo agbofinro la wa ọdaran la won awa la wa o community ni duty lati make sure pe a save won lowo ọdaran o wa ni nkan ja won ni nkan ja ko si bon se le ni to wa bo se so kile ni moto koto ebere amsa nomination koto ebere gbogbo te ba need awon logistics to ma ran yin lowo lati tete okay let me give you this I am giving you a responsibility for you to make sure you get these people within the next 72 hours and I'm very very sure we pay you are up to the task that is why the motion says here you can follow up to it. Iwo omo yi wa won to n ba rin awon golele awon ile ti won wo pata sidi ati jato yi ti won wo pata ati jato kaakiri adugbo emi iwo to ojo mo ni le ona le wo ni he se ki fobe si lorun mi o ki mo ba wi ni e mo pa o ko wa bi ti ela iwo na se ju be lo e mo ti ni ndake mo ti dake mo ti so iwo omo de isu are gidi o ma ba temi je ladugbo yi o Ma profile o. Se mo pe mo mo dada. Iwo ko ni o ma pariwo laaro, pariwo losan ninu
radio to ni wo lori kuku se won agbola ade ti ba fi mo fun ori e abiola baba e am meet be o fun mi de ka stop o lo se lu ma pa lo go os lo omo We can see nothing. Despite all his our efforts. Is he not right? He is. Yes. Jodi pe ti awon labi e ba le so pe jurisdiction wa e come at him operate. Ben. And kini reason behind it to fi je pe lati patan ti operate ni juru won ni jurisdiction wa won kuro. Then ba ti kuro yen ari won mu. Gbogbo awon ta ba fe ri mu ari won mu alive. The man the name for useful information. I don't know why is it like that? Why? And also, Tawarabi, Tawar was a mistake. But see another jurisdiction. See, Tawar operates in bed. You just can't them more. Then kill our dad. The Jew our society. Thank you very much. Okade is so money. Bugu tabani di laije awon lati fun wa boya patrol be ko wa ni to ka so boya ama no nations ni to ka so fun awon what else do we want from you now papa ba ni be wa ni kan ni fun ni 72 hours and it's a big challenge mo fe ko mo pe loto Ogawa kiri ni ranko. But oga o kiri ni no se yo. You can do what you do. Ko sing ko ti o le si. And mo fe ki wona wa pe awon men si. Pe awon men ke ba won so.
emi na wa fun yin ni just 48 hours yes sir that is it sir jo tori olo this is a very big challenge awon bobo yo godo ko ni jurisdiction wa to ma fun otherwise add in come here add the gba wole laarin society I have to be sincere with you sir ko se nkan ti abere te ma fun and we have been trying lati ri pe apprehend awon criminals but I want to assure you sir that within that framework of 48 hours I'ma apprehend awon culprits. What is your problem? You are under arrest. You are arrested by pulling me on the station here. In me under arrest. What about you, sir? You are not going to go on the yard. What? Okay, you are not going to go. Salo, you are not going to go. Timbaru, this station here. And Salo, Timbaru, you are not going to go. But then, my damn little budu. My damn little budu. Oh, yeah. Tomorrow, we will go to the Gentlemen of the force, there is an order from the area commandant through the DPO. We pay our criminals to want that jurisdiction alamu
I gotta apprehend him within the next 48 hours. And the DPO has promised us of adequate arms and ammunition. Wọ́n máa fún wa kún àwọn patrol vehicles wa. Tó bá wá rí bẹ́ẹ̀, between now and the next 48 hours, kò sẹ́nikẹ́ni tó máa lọ sílé inú wa. Àmọ́ a gbọ́dọ̀ trail down àwọn criminals sí, because tí a bá ṣe gẹ́gẹ́ bí iṣẹ́, ojútùú ló máa jẹ́ fún DPO wa. Besides, ó mì pé a competent lẹ́nu iṣẹ́ tí wọ́n gbà wá sí nìyẹn. Therefore, ẹni tó bá ní nǹkan ṣe nílé, kó rán ni sí àwọn ìyàwó ẹ̀ tó rú phone. Ẹ sọ fún wọn pé ó di ọ̀tún lákẹ́ tó padà sílé. Good morning. Ogunbi ńlá rẹ̀ lábọ̀, ibi ikú ọkàn mi ládọ̀ ń gẹ́. Ẹyin kẹ́, ẹ tó bẹ́ẹ̀. Kí ni wọ́n yọ? Anabi wa Muhammad sallallahu alaihi wasallam nigba awon nasara ogun eleni to dide si Anabi wa Muhammad sallallahu alaihi wasallam Olorun wa wo lolo to wo lolo si nigba ti Anabi gbogbo ona abayo ti ori mo Olorun wa so alamutara kaifa kale fun oni wa Anabi oni gba alamutara kaifa yi oni oya ko lo ko fun mi labo lo wa lu alamutara kaifa ajo na lo ni Anabi wa Muhammad sallallahu alaihi wasallam lo fi segun eleni ni jona lohun Allah alamutara kaifa ina la wa bi olohun ko yonda fun wa ka le ke aya alamutara kaifa fun okun le ko le ba segun o le te ni nda duru lo tun ti nda duru lo si bo de lo kon re gbogbo n to ru ko kon re o ma je ko si ikoro bi kan to le sa pa mi si fọlohun ko ba amen mun le ọwọ́ rẹ̀ báyìí ni ó sì bọ̀ sí láàyè ló ọgbọ́ àgbọ́gbọ́ ọya ìsinmi La ilaha illallah
Ah!
Agbara ti mo ru o ti mo gbe wo Olorun owo to kan ti ba tele alaye yi ko le ka o owo aje o le ka o elebo ologun o le ka o afa aye o le ka o woni aye o le ka mo to ba doju susu furo nla ni tori ta ba ja nwe otun aporuko Olodumare baba ja tosi aporuko Olodumare wa gbo o emi agba wo lori mo meke majo o gbo mi won ni baba ko waju ti oko ta agbara Olodumare o du gbogbo agbara lo o ku se lowo nu o da bo eh ha bari dagini dagini shoti ton shoti ton to wa ko loki o pari o Ola nbe ipo nbe owo nbe ko se tun wa o pari o agbara Olorun oju ti ni olo pe lati gba to tun wa ni custody wandi mi je ko di pelu erudle now bodi ke lo so de ise to se baba na ko melu ni da ti mo loro si baba mo sharaye ra mo to ye ni baba lo to ni le ti mo loro re si gbangba sugbon je kini kan ye to ba je wo fun awon gege bi olopa awon kokon nbe ta ma npe ni consideration fun awon to ba je pe bi first offender ni won tun mu ori fun kankan je pe wa lo ti o pe ko ni si wahala kankan je wo fun mi ki lo so e de bi ise o le to nse ora po nu e ko mo lo so ni ai body sa oro ti mo ni ki are o bo so lana to n ka lo lo ti o le so
ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó ni ilẹ̀ tí mo ní mo gbé fún àbúrò mi ọwọ́ ẹni tí ọ̀rà ṣé tó wà lákúté ẹ̀ ilẹ̀ àkúté náà ni ká lè rówó fún ọ kọ́ mo lọ léwu mo ìrẹ́ ẹni tí ọ̀rà ilẹ̀ o ó ní gbogbo àwọn tí wọ́n dáhùn lọ́jọ́ mo rí wọn àwọn tí wọ́n ṣe àábẹ̀mí náà wọn kówó wá ṣùgbọ́n àbúrò mi fi dá lójú pé arábìnrin kan ti bá ń sọ̀rọ̀ bóyá yóò kó wá láìpẹ́ ọjọ́ la àbámọ̀ ibi tọ́rọ̀ ó lọ léwu. ṣé tẹ́bà ta lẹ́sìn mi lọ skul ni ẹ pọ̀ olùmẹ̀gbọ́n àti ikú náà ẹ mọ̀ fẹ́ kí lọ ní kárí ova ni ó yẹ kí wọ́n kàwé fún exam nísìn ni ẹ̀dẹ̀ ń lọ mò ń bọ̀ mò ń lọ èyí tí mo fi ń lọ tí mo ń bọ̀ yìí yẹ kí wọ́n wá skul. Ní onísùúrù tí ẹ gbọ́ tí bàbá rẹ ń sọ yọ bọ́rọ̀ rẹ̀ délẹ̀. A máa sọ̀rọ̀ ọmọ jẹsẹ̀ mọ́lẹ̀ ọmọ jẹsẹ̀ mọ́lẹ̀ ọtí ẹ̀ mọ̀ pé adìẹ ńlá gùn kárí ọba rẹ wo èmi kọ́ mo ní wọ́n ràn ṣùkú ni mo tí ìjáwọ́ ni wo mo ti sáré síbòmí mo rí gbọ́rẹ̀ mi kan lánàá ó sì ló mo yà ń lówó yọ yà ń tàtí tàṣì ìyá rẹ náà ní òun ó gbowó àjọ kan fi tí ń tàṣì a kò yùn fún ọ àmọ ọ̀la ni ọ bọ̀ sí. ọ̀la mátàbí ẹjọ́ wa o mi ti rò pé ẹ máa pa gbogbo ẹ̀pọ̀ ńṣe máa bá mi kò ní. bó bá dọ̀la ìyá rẹ ó kó owó ti bí wá fún ọmọ lọ sùkúù lónìí. bẹ́yẹn bá tọ́mọ ni ó jèrè okòwò a sì ti ní àátọ bọ. ìyí kọ́ fi sọ́wọ́ o ọ̀rọ̀ lórí ọmọ rẹ yìí ni mo torí rẹ ní ojú sí mi ìwé bọ̀dí ti fẹ́ dúró mo sì bẹ́lẹ́hùn kẹ́kọ̀ọ́ rẹ̀ dúró àti ibi owó sọ́tún adùsọ́sì àmàrí yàrá jábì kan wọ́n sì ti ilé ní sùkúù báyìí nígbà mo wá rí pé tọ̀ a rí gbé gbà ọkàn mi wá lọ síbi ọ̀rọ̀ ilẹ̀ mi ilẹ̀ tí ń bẹ lákùté ọba wọ ẹni tí ọ̀rà lẹ̀ ẹ má ní ọjà síbẹ̀ ẹ yíwọ́ síbòmí ẹ wá owó síbòmí ẹ wọ ẹ má da ibi tí ilẹ̀ ń wà ẹyìn ọmọ pé bó ṣe wà ní ogún kó tó tọdún mẹ́rin márùn-ún nísìnyí olùwà láyọ̀ lówó ní rírà èmi mo sọ bẹ́ẹ̀ ẹ má ta o. bẹ́ẹ̀mi bá wà ìrètí sì ń bẹ bá a bá tọ́hún tóun bá yege o lè ra ìtọ́jú bá ń lọ ó sàn ju kọ́ ọmọ wa kàwé àbọ̀ kọ́ má rí nǹkan fi ṣe jẹ́ kí n tà á bá mi wọ́n ní tí ọba rà á nítorí ìwọ nẹsẹ̀ ta jù mí lọ. ọ̀sẹ̀ máa sọ tí máa dé mi nínú o ti ọ̀sẹ̀ máa sọ tí máa dé mi nínú èrè lè fẹ́ ta. yóò tẹ èlò báyìí. lẹ́mẹ̀ẹ́ oní màá ṣẹlẹ̀ kan bí mi sí i para lẹ́ bẹ̀ mi sí i àìlú ẹ̀rẹ́ pátákó gbogbo kò lè jọgọ́nù. ayé lérú àìjáde yín ni ẹ̀yin oṣù márùn-ún ńlẹ̀ ni mo lè fún yín láti ẹsẹ̀ àwọn bíi mẹ́ta bẹ́ẹ̀ dọ́rọ̀ táyé ológun ẹ̀rọ ìbéèrè pé lórí ilẹ̀ àkútẹ̀ ní ìsìn tó ń tó mí. sí ọ mo mọ gbogbo ọmọ tó ń dá ṣáàjò ògbé pẹ́ẹ́lí bọ́ kúkú rínú rẹ̀ náà ní ìsìnkúùlù náà lọ́ọ́ fowó ọ̀ǹta. sẹ́rí ọ̀ ti rí bẹ́ẹ̀ ọ̀ ti rí bẹ́ẹ̀ bàbá rẹ ti kú o. Dádì mi ti kú o.
Boya itori pe a wa le pray. E wa fe ma se pray fun mi. Talk to me. It's die die. It's die die. Ngba ti a wa na de tese bo. Won ni awon police won ti ko lo police station. Ngba de police station. Awa ni baba re won ti ta fare si obituari. Itori jo ra ni. Itori ko mo. Boya mi lo la pina ti. Alô? No fi accident lojo na won awon lo pade so pe wo to gbe sinu moto e po pagan won de leyin lo gbe fun e da so pe mo fa toro lo yin o ba mi o fe gba mi toro lo yin o si ore mande olopo gbo fe mi o olopo gbo olopo lo ruku o lorun gbo mi olopo ke ko gbo fe mi daddy if na please stop am e stop go ni to ba je ri le se dari oro lewe mo so yin na fe mi lo wo na kin go le sin so ja go yin sa mo ko ye o pe o me ton ba soro ni mo ni mo gbo fun mi o se re tuba mi. Daddy, é só a young, me like her. Cosa tu, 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 ona ba de be ni pe ko de to wo se ayo so ba ru ko ba ba la se ami abi owo nu duro o be ba be ni de so fa o le wa ba mi le ko ma ke e bi ge so ba gidi ba da mi to ku ba be bi ge se gidi so la e so le mo so mo to ba fe fe lu ko be mo so e mi lo so lo se be o le mo se de to be ni iye to bi o ja to bi wo ni ba ba be e mi le mi ko lo do lo le so ko. Ifa olokun asoro dayo eleri ipin atori eni ti o fun ose odowo re beje lo ba so lo mi ari le o bi bokan lo ba so ni se lo ari le odo agbenu omi na ntaja ela iwo ni daddy kilo disa.
se ori n da mo ru mo le bi nu mi o le die o ka ni pe odo baba lawo ko to gbo fun ayanran lolo abi onisegun to mo pele dodu ami in to jade fun o ni o jade fun o be o odu to jade fun o ti mo ri un ogun dabede ni o eni kedi ti ru odu I ba ni jade fun lori ile ala yi aya bi ko mu kan mo kan to le lu yo be mo afi ko mu kan mo kan jade se mi pe ki ma se bi fraud abi Austin, can you never? No, be Kimaji or Joba became Gio Gomne. Hey, all Mukama claim your man. A baby Yahoo, how's it? In Monday, Jebe or a gentleman is so for me, England is so for. A man, get everybody one tell you. Or get people didn't tell you, money. Mowa Lane, Daddy, you could call me up. But that is the FC's about a woman up. Call with me. Awon wo ninje ba na sawon taare abi awon ore re EFCC awon lo pa to ba mu awon to ba yiwe abawon to se fraud abi to ba ji ah se won buru jo so ni won ma buru gan won buru jaje awon lu mo le jo meje won re won ko ri pe mo dide lori aga ah won bi everybody everybody Oh, boy, agba yeku yeku ori igba igba owo agba yekete sokale odi ba mu ona ma wa yeku won ni ko rubo oru iku opamo iku kan ni opamo ogun odun loni oke nbe lai ku benbe benbe ni toke Okay, okay, ben me. Ogbon odun loni. Oke nbe laiku. Ben ben ni. Ben ben ni toki. Okay, okay, ben ben. Ogbon mi. Oh, mo kan kan. Odi. O da be pe aja ti ni ti elu ko to ma je mi mi. In to sele se ko pe ko ma jale na. Baba. Mo so fun yin se pe ogun da be de olori ole. Wọ́n ní kí n ṣe kí ni kí n mú kan mọ́ kan tèmi rẹ̀ kí dẹ̀ mú tẹ̀lú mi kí dẹ̀ papọ̀ adàpé ó lè lọ́mọ mi bàbá. Bọ̀dé n tí ò yí ẹjẹ́ kí n jẹ́ kó yí ẹ lémi torí ò bá ní ẹlòmọ́ lémi náà dẹ̀ sọ tọ́lá sọ pé ògún dágbède olórí olè mọ́kànmọ́kàn kó lè jẹ́ èèyàn láyé mo sọ pé kó máa jalè gbogbo ẹni kí nǹkan bá tòfin lójijì àwọn ayé lè pè lólè ni mo sọ pé ògún dágbède olórí olè mọ́kànmọ́kàn jẹ́ tó mọ rápẹrẹ kan ọmọkùnrin kan bẹ nílẹ̀ wálẹ̀ yorùbá ní àyè nǹkan rẹ ni wọn máa ń pè ní ṣáìdì òṣùpá mi ìmọ̀ bóyá o ti gbọ́ rí ṣáìdì òṣùpá yẹn tó wá dé ẹ́ríà bòdé kẹjà níbi kẹjà níbi wájú ilé ọkẹ̀ọ́ wà á tún rí ṣáìdì òṣùpá shopping complex onírúurú ó tún kọ́ shopping complex síbẹ̀ òwú a máa wá lọ́tún a máa wá lọ́sì kò ní yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Kò tẹ́ ǹdí o àwọn kẹ́lẹ́ bá orílẹ̀ kì wọ́n mọ̀ wípé ó mú kan mọ́kàn kó lè bá a dá fún un tí ó pè mí kó mú kan mọ́kàn ògún dágbède olórí olè mú kan mọ́kàn kó lè bá a jẹ́yàn láyé n tá à ń sọ fún ọ lọ olè gidi ni ẹ kí ló pẹ olè ni ẹ ibo àwọn tí ẹjọ arrest wọn yẹn tí wọn ti make a statement tari pé àtẹnujẹ ló kó bá wọn tó fi di èrò àtìmọ́lé yẹn táwọn náà bá ti wá. ẹgbà pé ìmọ̀ bọ́ tó ẹja padà sí sẹ́ẹ̀ ariwo jẹ́ òtí bí gbà tí mo rò mẹ́rin ẹ dábàá sí ọ́sẹ̀.